Olúwatanná Òjó lèmi jẹ́ aníyàwó mebi. Ohun gbogbo tí mo bá rò ní búburú kan àwọn orí ìtẹ́ ọba Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀ ní tìbútòrò káńsù tó yí Ògbómọ̀ṣọ́ ká. Olódùmarè ọba òkè ní òkú ṣèdájọ́ adánimọ́sùn lọ́ba tèmi tó gbé mi sípò alóore ẹ̀dá tó bá fojú kàwò mí kójú olúwa rẹ̀ ò fọ́ dànù. Ìṣọ̀kan lèmi ń fọn rere wípé bá a ṣe fògbókògbó nípìnlẹ̀ kílù ó dùn mọ́mọ́ ká forí oko sọ̀ọ́dún ká rántí wípé Olódùmarè ọba ló fi wá síbi tí ń dán gbinrin ìpìlẹ̀ tó Ògbómọ̀ṣọ́ fògbókògbó tá a ṣọ̀kan lásìkò Ṣọ̀ún Olúwùsì Àrẹ̀mú lọ́jọ́sí lọ́gì ilẹ̀ dòye ogun Fúlàní ọ̀bá tọwọ́ b'Ògbómọ̀ṣọ́ mú idà ní òǹrorò bọ òkun Olódùmarè ọba ló kó wa yọ ká dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà tí wọ́n ti wà níbùgbé ìdájọ́ tí wọ́n ṣe gbàdúrè ogun bá tẹ̀dórú gọ́gọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mọ́ Fọlúkẹ́ Àlàó Àrò tọ́pa àlí sọ́nà Ìlọrin níbi tẹ́yẹ ti ń sunkún akọni ìgbà náà dá ohun gbogbo ọ̀lẹ́yìn lásìkò yìí ó tó gẹ́ ọba aládé ìwẹ̀ èso rẹ̀ pọ̀ Olúwatanná akéwì ń ké o bẹ́ẹ̀ bá rọ́mọdé ní jòjòló tí ń lọgun ẹ̀ṣọ̀ kan ẹ̀yìn sípò aṣíwájú rere ọjọ́ tá a kú kọ́là tó yin ni èyí sí ẹni tó kú ọ̀gbọ́sùtì òyìnbó yìí ṣe ọmọ afárá igbó parapọ̀ ó dìgbẹ́ orí dúró tọrùn ọ̀padà wàá dé èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ kò sígi méjì obì nígbó ìyapa lọ̀tá ṣọ̀kan tábà jẹ́ pé ègún ìpìlẹ̀ ní ọmọ Ògbómọ̀ṣọ́ nílé ní diaspora ẹ múra gidi àdúrà wa ò tí ì gbà lájọ́ tí ohun ẹ̀bẹ̀ bá dọ́dọ̀ Olódùmarè tán ìlú wa ó sì ṣọ̀kan ọ̀ká ńlá ó síwájú paramọ́lẹ̀ ó tẹ̀lé làgbà òtòlá yóò wá máa wọ́n rúbọ lẹ́yìn ta lọ́jọ́ yọgi gbóngbó kó fi lérú wọn pa ẹ̀yin ọmọ wípé àdánìkànjẹ́ ìkàmùdù a máa jìyà tó pọ̀ ká ẹ wá gbọ́ o gbogbo tí mo bá wí lọ́rọ̀ lù lọ́ba níjòyè lórílẹ̀ tàbí kọ́ wá ti ń jẹ́ láríjọ ọba kan sí kejì tẹ́ ẹ bá wá tẹ̀yìn gbèrú mi olúwa ń bẹ kì í sọ̀rọ̀ àṣẹjọ́nú lọ lágbára Olódùmarè ogun òsì ní borí mi tọmọtaya ohun tí mo bá wí ni kẹ́ ẹ gbọ́ ẹyẹ yọgi sí mi lójú oorun ẹ̀rù òsì bà mí ẹ̀dá kan ò lè pa mí básìkò mi ọ̀bá tó ẹyẹ ṣe sàrà ṣòfò lójúmọ́ tí n bá ti parí ètò láfẹ́fẹ́ ilẹ̀ ń dẹ́rù bà mí láàrin ọ̀gànjọ́ kówé ń ké mo dúpẹ́ kówé tí ń dún ọ̀sẹ̀ mọ́ ha ẹ̀ sì forí mi bù mí ọ̀rọ̀ tó bá ti kọ́ yẹn lọ́gbọ́n ká sọ̀rọ̀ lókun ń bẹ̀ àmọ́ o ẹ̀yin ò ní gbọ́n èmi ò ní gbà Olúwa ló rán mi níṣẹ́ jihad ọ̀tún ńlọrọ̀ mi ẹni ó gbójú ni kó bá mi jagun ẹni tí ò gbónu ẹ má tẹ̀lé mi èèyàn díẹ̀díẹ̀ ò lè rẹ́rù wá làgbà Ọlọ́run là kọ́kọ́ adánimọ̀sùn lọ́ba tó dá Olúwatanná ojú àgbà mi ni mo dé òun ló ní kí n máa lọ ọba òkè tó mọ̀ mí tó dá mi kò ní tàn mí wodò tí ó gbé mi lọ kó wá tó ní kí n kú ní kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn gbogbo labalábá tó bá dìgbò lẹ́gùn ká máa ń kóbó ní kí wọ́n wọṣọ àkísà alágbára òun akọni l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ ti wà níbùgbé òótọ́ ẹ má wò mí níran ẹ fọwọ́ tì mí ọ̀gẹ́gẹ́ bàbá ṣe fọwọ́ ti ọmọ ìjà dájà ni mò ń jà o wọ́n fẹ́ kẹ́ ẹ tì mí lẹ́yìn ibà Ṣọ̀ún àkọ́kọ́ tóbi lákàlẹ̀ dé ayé ẹ̀yà gánagàn jógi oró àpájí olúmọkò tí kogun lójú tọ̀sán tòru ìbàlọ́wọ́ Ṣọ̀ún kúmóyèdè olùsẹ̀mí lánìkọsìn alátọ̀ oyè lábẹ́ Ṣọ̀ún ológòlo òrìṣàmọ́tẹ̀rù àrùnkúnná ológòlo ẹ̀gí agidingidi èsì adẹ́niyè olúkan bàbá mi ibà àṣeyàn bí ọ̀pàgbòrúpàgbòjẹ òṣòro agbolẹ́sẹ̀ méjèèjì Ṣọ̀ún àtọ́yè jẹ alẹ́ bí oṣù má wò mí níran ọ̀rọ̀ rin gbọ̀rọ̀ gbé mi alìkìlíkì àbàjá àbàrí olú Ọ̀yọ́ bó gbóhùn mi ó sì tatí wéré Ṣọ̀ún Olúwùsì Àrẹ̀mú ariwo ọlá oníkànga àjípọn lọ́gì ilẹ̀ dòye Olúwatanná Òjó mo pe Ṣọ̀ún báyé wù wọ́n kélébé níjà ọkùnrin oníbòbò ìbàmídọ́wọ́ bọ́lá ń tàn awù wọ́n ọlábàdójú dé asún wọn ọdún bárò apáṣẹ́bu ọdún àrò ìṣọ̀lá òkè ọmọ ọlọ́tí ọkà mọ́sọ̀wẹ̀ aburúmọ̀kù kòjólúgbé olóńnú májàká yóò digbá mi kò dé pẹranbọrí pẹranbọfá abẹ̀yìn àrò gélémà ọ̀túnla ajóńbàdí òkè níbo lọ wà ná ojú rẹ̀ dà ẹ bá mi ké sí gbágun bá ń gbóyè ìrẹ̀lẹ̀ bàbá òkè ó ń dùgbé ẹ níwọ̀n fẹ́ mo sì júbà Ṣọ̀ún ọláyè tí jòrò mọ gẹ́gẹ́ apánsá abara ló mú ọmọ kélébé má jẹ́ ń gbásán Ajíbọ́lá ilé èpo àrán rẹ̀ dà bàbá mi ti kọ bí ó yí sógun àtàdá Ọláyọdé egúngún oko abẹ́làbẹ́ kápẹ́ onímẹ̀kúturú Ṣọ̀ún láyọdé ọkápọ̀ lè dírìn dé òru omi ayé ọ̀gbọ́dọ̀ gbé mi lọ àǹdẹ́ ìtàbí yìí adúdú bíi kóró sin ìta olóńdó ọmọ mídélé ìbà rẹ bẹ́ẹ̀ ló yẹ wù mí ládi méjì ládẹjọ pópó ọlá ọmọ tinúwí ajíkòbí ọmọ wọn ìgbàlẹ̀ Ajagungbádé bó gbóhùn mi ò gbèjà
ìràwé ìdájọ́ ilẹ̀ òsùn náà ṣọ̀wọ́n òkè lánìpẹ̀kun orúmọgẹ́gẹ́ mọ́sùn gbére dágilẹ́kùn èso ìbàlọ́wọ́ ọlátúnjí ṣọ̀hún eléèkó àrán ọlájídé ọláyọdé ọmọ egúngún oko bójúbà gbogbo àwọn akọni tó lọ ọ̀fọwọ́ralẹ̀ múdà bẹ̀bẹ̀ lọ́wọ́ ajíbóyè ṣọ̀hún ọmọ bàbá dúdú ọmọ àtàbí yìí òòṣà wẹ́wẹ́wẹ́ fèrè pọ̀ lágbẹ̀dẹ agodi iná wọlé ọmọ kọ́ta mo sì júbà ìrẹ̀lẹ̀ ọba ọládùn ní ajagungbádé ìkẹta àkànwọ́ ọ̀kín ńlọgbẹ́yìn ọba tó wà lájà gbogbo ọba tí mo kà yìí ẹ fọwọ́ tì mí ọ̀gẹ́gẹ́ omi ayé ọ̀gbọ́dọ̀ gbé Olúwatanná lọ ìfẹ́ tẹ́ kọ sílẹ̀ lójú ayé ni ẹ pè wá f'Ògbómọ̀ṣọ́ ojú dára ẹ̀yin yín ọ̀gbọ́dọ̀ bàjẹ́ kàkà kọ́ mọ kìnìún ṣakápò ẹkùn làwọn ọba àpèrè ń bá ká kówó ọdẹ ní pẹran tiẹ̀ lọ́tọ̀ àmọ́ Olúwatanná òjò mo wí bọ́mọ owó kékara tó dún koro ìdáhọ́ ní ọgbẹ̀yìn àgbẹ̀dẹ ojú oró mi a sì létí omi kò sí bàtò ní gbórí odò kò tẹ̀rì ohun gbogbo tí mo wí yìí Olódùmarè ọba tààlà kó gbóhùn mi ṣàṣẹ omi ayé ọ̀gbọ́dọ̀ gbé mi lọ táyà tọmọ agẹmọ mi ò sì ní kú ní mọ̀jẹ̀sín torí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ àfi kí n fọ̀ parí kùtàkùtà.